ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́. Ẹ fún mi o, lóhùn yẹ o, Kọ́ládé Àlàbí ló wọlé. Ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lóhùn àwòkọ́. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Adé gẹ́gẹ́ bí a ti ń dé Ọmọlúkà mo yọ ọbẹ a máa bẹ su àtẹ́lẹsẹ̀ abẹnà. Mo kí gbogbo yín o, ẹ kú lé sórí ìkànnì Ọmọlúkà Great TV. Ó wù mí o, ó wù mí o, àṣà wa. Ó wù mí o, ó wù mí sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ìkànnì yìí a máa ka èyí tí ṣe ìwé Igbo Olódùmarè sí yín ní etí. Ẹ̀yin tí ẹ ti gbọ́ abala àkọ́kọ́, tí ẹ ti gbọ́ abala ìkejì, tí ẹ ti gbọ́ episode 3, episode 4 látún kan lù yìí. Ẹ tí ì gbọ́ nǹkan kan, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ìkànnì tiwa gbogbo èyí tí à ń kà yìí ó wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Yorùbá pátápátá, èyí tí ẹ nífẹ̀ẹ́ sí lítírésọ̀ Yorùbá tí ẹ sì ń fẹ́ kọ́ nípa èdè Yorùbá. Ẹ máa bọ̀ lórí ìkànnì Ọmọlúkà Great TV. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fi ìdílé nǹkan, ẹ jẹ́ ká kan lu agbami ètò. Ìwọ ọ̀rẹ́ mi, o rántí lánàá pé ibi tí a bá ọ̀rọ̀ yìí dé ni ibi tí bàbá mi ti kọ ojú sí igbó Olódùmarè tí ó ń lọ. Òun àti ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà tí wọ́n bá ara wọn pàdé nínú igbó, tí wọ́n sì ń lo ààyè kékeré tí wọ́n rí, tí wọ́n ń gbádùn ìgbésí ayé wọn láàrin igi àti ọ̀pẹ. Mo sì tún sọ pẹ̀lú pé àna bàbá mi obìnrin tí ó jẹ́ ẹ̀gbọ́n ìyá mi náà wà pẹ̀lú wọn. Nígbà tí bàbá mi yọ sí àjànú ìbẹ̀rù tí í ṣe oníbodè igbó Olódùmarè, òun náà mọ̀ pé òun dé ọ̀dọ̀ ẹbọra pàtàkì kan. Iwin yìí wọ ẹ̀wù péńpé tí ó dàbí ẹ̀wù ọdẹ pẹ̀lú ṣòkòtò kékeré kan tí kò ju orúnkún lọ. Gbogbo ìwọ̀nyí kún fún ẹ̀jẹ̀, ó ń pọ́n kankan. Okùn igi ńlá kan ni ó fi ṣe ìgbánú tí ó sán mọ́ ara rẹ̀ ní ẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni irun orí rẹ̀ kún tí ó dàbí irun orí aṣiwèrè, tí oríṣiríṣi pàǹtí sì kún ibẹ̀ kìtìkìtì. Láàárín orí rẹ̀ ní ihò kékeré kan ń bẹ, èéfín kan sì ń rú láti àárín ibẹ̀ jáde. Ẹfun àti osùn ni òun fi ṣe ọ̀ṣọ́ aláràbarà sí gbogbo ara, àti ojú àti imú ẹbọra náà sì dàbí ẹ̀gbẹ́ ògiri ilé òrìṣà. Ó bani lẹ́rù gidigidi. Kùmọ̀ àti ọ̀gọ́, ẹrù pàṣán àti ogúnlọ́gọ̀ òkúta, egungun ènìyàn àti agbárí ẹranko, agogo ẹnu ẹyẹ àti ọ̀kẹ́ àìmọye ìkarahun ìgbín ni ó yí àjọ̀nú ìbẹ̀rù ká. Ẹni tí í ṣe oníbodè igbó Olódùmarè. Iwin burúkú ni. Nígbà tí bàbá mi yọ ní ìsàlẹ̀, iwin náà gbé ìwé rẹ̀ ní ọwọ́, ó ń kà á. Nígbà tí ó sì rí bàbá mi, ó gbé ìwé náà sílẹ̀ ní apá kan, ó yẹ kùmọ̀ rẹ̀ wò, ó fi ọwọ́ ba àwọn ẹrù pàṣán. Nígbà tí ó sì wo àwọn ohun ìjà wọn nìtàn, ó bú sí ẹ̀rín, ó fi ọwọ́ tẹ ìbàdí. Ó rìn díẹ̀ síwájú, ó ń wo olówó ayé bí ó ti ń bọ̀ bíi aláìbìkítà ènìyàn tí ó rìn bíi jagunjagun. Bí ó ti kù díẹ̀ kí bàbá mi dé ọ̀dọ̀ rẹ̀, bàbá mi ké tagbára, ó sì wí fún iwin náà pé, ǹjẹ́ ìwọ ni àjọ̀nú ìbẹ̀rù tí í ṣe oníbodè igbó Olódùmarè bí? Òun náà sì dáhùn, ó ní,
èmi náà ni èmi ọkùnrin náà ni. Lẹ́yìn èyí bàbá mi wí pé ǹjẹ́ bí ó bá ṣe ìwọ ni oníbodè, ṣílẹ̀kùn fún mi, mò ń fẹ́ lọ ṣe ọdẹ. Ṣe wéré ojú ń kan mi. Ṣùgbọ́n àjọ̀nú ìbẹ̀rù bú sí ẹ̀rín, ó sì wí pé ìwọ kò mọ nǹkan tí ń bẹ wíwọlé tàbí kíni. Ẹnikẹ́ni kò lè wọlé láì jẹ́ pé olúwa rẹ̀ bá búra nínú ìwé mi. Èmi ni àjọ̀nú ìbẹ̀rù tí í ṣe oníbodè igbó Olódùmarè. Èmi kì í ṣe ẹbọra ọjọ́ òní. Ọjọ́ pẹ́ tí mo ti dé ìhín, ọdún mi fi díẹ̀ dín ní ẹgbẹ̀wá ni. Bọ́ sí ìhà ìhín, wá búra fún mi. Bí ìwọ bá búra èké, kìnìún á pa ọ́ jẹ. Bí ìwọ kò bá sì búra, ìyà á jẹ ọ́ gidigidi. Ọ̀gọ́ lẹ́yìn aṣiwèrè. Ìgbà tí mo bá sì nà ọ́ ní igi lẹ́yìn ọrùn, ìwọ á mọ nǹkan tí ń bẹ. Inú bí bàbá mi olówó ayé, ó fọ́n bí erin. Ó ní bí ìyà ńlá bá gbéni ṣánlẹ̀, kéékèèké á gun orí ẹni. Bí kò bá sí ìyà igbó ọdẹ, ìwọ á máa yájú sí mi. Ìwọ ẹbọra olójú funfun, gbé ìwé rẹ wá. Bí ó bá wù mí, èmi á búra. Bí kò sì wù mí, èmi kò ní búra. Bí ìwọ bá nà mí ní pàṣán, èmi náà á nà ọ́ ní pàṣán. Bí ìwọ bá gbá mi lójú, èmi náà á gbá ọ létí. Bí ìwọ bá sọ mí ní òkúta, èmi náà á sọ ọ́ ní ìdárọ̀. Èmi olówó ayé, ènìyàn tí ó ju ènìyàn, ọdẹ tí ó ju ọdẹ. Oníbodè yìí kò tilẹ̀ bìkítà fún bàbá mi. Dípò tí ìbá fi fún bàbá mi lésì kí wọ́n jọ máa sọ̀rọ̀ sí ara wọn, ó rọra gbé ìwé, ó ṣí ibì kan báyìí, ó gbé sí iwájú bàbá mi. Bẹ́ẹ̀ ni onírúurú ẹ̀ṣẹ̀ ọmọ aráyé ni wọ́n tò sí ibẹ̀, àti ẹ̀ṣẹ̀ kéékèèké àti ẹ̀ṣẹ̀ títóbi. Ó wí fún bàbá mi pé kí ó búra. Bí kò bá ṣe ẹ̀ṣẹ̀ kan rí nínú àwọn ẹ̀ṣẹ̀ náà. Wò mí ọ̀rẹ́ mi, gbé ojú sókè, ojú ni ọ̀rọ̀ wà. Ọlọ́run tóbi lọ́ba. Máa ṣọ́ra, máa ṣọ́ra, máa ṣọ́ra kí o tó máa ṣátá ẹnìkejì rẹ. Nítorí bàbá mi ni ó máa ń kéde fún gbogbo aráyé wípé kí ó má ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́. Ìyàlẹ́nu ló sì jẹ́ lọ́jọ́ náà nígbà tí òun pàápàá rí i wípé ìwà tí òun wípé kí àwọn ènìyàn má ṣe hù ni òun náà pàápàá ń hù. Ẹ̀ṣẹ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe dá ni òun náà pàápàá ń dá. Ìrìn tí òun wípé kí ènìyàn má ṣe rìn ni òun pàápàá ń rìn. Ọ̀rọ̀ tí òun wípé kí àwọn ọmọ aráyé má ṣe sọ ni òun pàápàá sọ. Ìtìjú pàdé ìtìjú ní ọjọ́ tí bàbá mi rí ẹ̀ṣẹ̀ wọn nì nínú ìwé oníbodè, níbi tí onítọ̀hún tò wọ́n sí gàdàgbà gàdàgbà. Alákọ̀rí kún inú ayé dé ẹnu. Ẹ̀rù àwọn ẹlòmíràn ń bà mí. Wọ́n á máa kígbe ọmọ ọlọ́mọ káàkiri. Wọ́n á kígbe ní ilé, wọ́n á kígbe ní oko, wọ́n á kígbe ní kọ̀rọ̀, wọ́n á sì kígbe ní gbangba. Wọ́n á kígbe ní ọ̀dẹ̀, wọ́n á kígbe ní yàrá. Wọ́n á dàbí ọkùnrin arẹwà tí ó dára lójú wọn, ṣùgbọ́n tí inú rẹ̀ kún fún ìgẹ̀dẹ̀gẹ̀dẹ̀ àti aràn, èérí ẹ̀dọ̀ àti èérí ìfun. Àwọn wọ̀nyí kò ní gbòǹgbò rárá. Bẹ́ẹ̀ ni wọ́n ń kígbe kiri pé gbòǹgbò ẹlòmíràn kò tóbi. Àfòmọ́ ń pẹ̀gàn ìrókò, ìtàkùn ń pẹ̀gàn, ìtàkùn lásán ń pẹ̀gàn àwùsá. Ìyẹ́ ń wí pé òkúta kò wúwo. Bẹ́ẹ̀ ni ìyẹ́ ń bẹ lójú omi, òkúta ń bẹ nísàlẹ̀ odò. Ọmọ aráyé ń wo ìpàkọ́ ẹlòmíràn, wọn kò jẹ́ wo ìpàkọ́ ara wọn. Ọ̀rẹ́ mi, kíyèsára, má ṣe bá àwọn eléké péjọ nínú àwùjọ, nítorí aṣiwèrè ni wọ́n. Ẹnu wọn mú bí idà olójú méjì, ó lágbára bí àáké tí bàbá mi fi ń bẹ́ igi lóko. Wọ́n á fi ẹnu pa ènìyàn, wọ́n á fi ẹnu ba iṣẹ́ ènìyàn jẹ́. Wọ́n á fi ẹnu ti ọmọnìkejì wọn sí inú ibojì. Nítorí kíni ńkọ́? Nítorí tí ó gbé àga ìjọ̀gbọ̀n, ó jókòó pẹ̀lú ayọ̀, ó fi ẹ̀yìn tì ní inú wọn. Ìgbà tí ibẹ̀ sì rọ èṣù lọ́rùn, ó tún gbé ibùsùn wá, ó sùn, ó ń harun. Ìgbẹ̀yìn ni kí ìwọ máa wò, nítorí Olódùmarè ń bọ̀ wá bẹ̀ wọ́n wò. Àkókò wọn ni kò tí ì tó, ojú gbogbo wa ni yóò ṣe. Ìgbẹ̀yìn onírìkíṣí kì í dára, ìṣubú rẹ̀ a sì dàbí ìgbà tí ilé pẹ̀tẹ́sì méjìlá bá wó lulẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí òun dàbí ìkùùkù tí ó funfun bíi fàdákà níwájú, ṣùgbọ́n tí ó dé ibẹ̀ tí ó di òfo. Ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí olówó ayé wo inú ìwé oníbodè àti búra di ìṣòro, ọ̀rọ̀ náà kò kúrò lẹ́nu bàbá mi títí
ó sọ ọ́ títí ó fi bí wa. Láti ọjọ́ náà wá ni ó sì ti pa á láṣẹ pé kí ẹnikẹ́ni má ṣe bú ẹnìkejì rẹ̀ lẹ́yìn mọ́, nítorí nínú gbogbo ọmọ ènìyàn tí ń bẹ lórí ilẹ̀ ayé kò sí ọ̀kan ṣoṣo tí ó ń pé nínú wọn. Ṣùgbọ́n bàbá mi kò jẹ́wọ́ níwájú oníbodè, nítorí ọmọ ènìyàn kì í jẹ́wọ́ òótọ́ níwájú ọ̀tá. Ní ìgbà tí ọmọ aráyé bá ti gbé ẹ̀wù ìbàjẹ́ wọ̀ tán, wọ́n á fi ìbòjú bo ara wọn ní àṣírí ìtìjú. Ọ̀rọ̀ pẹ̀lẹ́ á sá lọ kúrò lọ́dọ̀ ènìyàn, ohun gbogbo á di jàgídíjàgan. Bàbá mi gbé ìwé sílẹ̀, ó pa òṣé, ó wí fún àjọ̀nú ìbẹ̀rù wípé òun kì í búra fún ẹnikẹ́ni. Gọ̀ǹgọ̀ sọ, ọ̀gọ́ lẹ́yìn aṣiwèrè, àjànú àti ènìyàn bẹ̀rẹ̀ ìjà. Ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ní igbó Olódùmarè, eruku sọ láwú lójú ọ̀run. Bàbá mi àti ẹbọra oníbodè bẹ̀rẹ̀ ìjàkadì. Ìwọ ọ̀rẹ́ mi, nǹkan ṣe. Àwọn ẹbọra péjọ, àwọn ẹranko péjọ, àwọn ẹyẹ péjọ, àwọn ejò sì lọ́mọ igi. Nítorí ìgbà tí ìjà ńlá yìí ti bẹ̀rẹ̀ ni agogo ti lù káàkiri igbó Olódùmarè, tí onírúurú àwọn abàmì ẹ̀dá ti bẹ̀rẹ̀ sí ní kó ara wọn jọ. Wọ́n wá láti wòran, àfi àwọn àgbàlagbà ẹbọra ni wọn kò lè rí àyè wá nítorí ìdíwọ́ ilé wọn. Síbẹ̀síbẹ̀ náà pẹ̀lú àwọn wọn ní yan aṣojú tí yóò wá mú ìròyìn bá wọn. Àwọn ohun ẹlẹ́mìí gbogbo tí wọn kì í jáde lọ́sàn-án ni wọ́n jáde wá wòran, nítorí òkété jáde a sì rí òwìwí. Bẹ́ẹ̀ ni àdán bá àwọn ẹyẹ wá. Àwọn ẹranko pàtàkì gbogbo tí wọ́n ń gbé etí ibodè ni wọ́n ń jáde nítorí ọ̀ràn yìí. Nítorí kìnìún dúró gẹ́gẹ́ bí alága, àjànàkú sì dúró bí igbákejì, bẹ́ẹ̀ ni ẹkùn wà nínú ẹni tí ń wòran. Ṣùgbọ́n àwọn ẹja kò lè wá, nítorí omi jìnnà sí ojú ìjà náà. Bẹ́ẹ̀ ni ìjà tí ó bá kúrò ní inú odò, eléyìí ni múra ọ̀run alákejì. Ìjà náà pọ̀ gidigidi, nítorí bàbá mi kò yéé ròyìn ọ̀ràn yìí títí ó fi kú. Gẹ́gẹ́ bí ìtàn náà sì ti sọ fún ni, àjọ̀nú ìbẹ̀rù fẹ́rẹ̀ dá bàbá mi ní ẹ̀yìn níbi tí ó ti ń fi ẹ̀yìn rẹ̀ na igi. Ṣùgbọ́n òun náà kò jáfara rárá, nítorí ó gbé ẹbọra náà lu inú ìtàkùn. Ègún gún onítọ̀hún ní ẹsẹ̀, ẹbọra sì fi ara bó fẹ́lẹ́fẹ́lẹ́. Ìjà yìí pẹ́ kí ó tó tán, nítorí kò sí ẹni tí ó máa mú àwọn oníjà yìí. Àwọn tí ó sì dúró níbẹ̀ pẹ̀lú wọn kò fẹ́ kí ìjà náà tètè parí, nítorí aláràngbọ́ ni àjọ̀nú ìbẹ̀rù, ó sì ti tẹ́ lọ́wọ́ àwọn ẹgbẹ́ rẹ̀ gbogbo. Ìgbà gbogbo ni òun máa ń fi ìyà jẹ wọ́n. Nígbà tí ìjà bá sì dé láàrin òun àti ìyàwó rẹ̀, bí ẹnikẹ́ni wípé kí wọ́n má jà, kò ní gbọ́ sí olúwa rẹ̀ lẹ́nu. Wọ́n ti sọ ọ́ lórúkọ aláràngbọ́ gbé ẹ̀wù ìtìjú wọ̀. Ẹni tí ó bá ń jà tí ó dá sí ìjà rẹ̀, afẹ́ràn rẹ̀ ni. Ìyà jẹ àjọ̀nú ìbẹ̀rù lọ́jọ́ náà, ẹbọra sì bẹ̀rẹ̀ sí ní mí hẹlẹhẹlẹ. Ìhìn náà kò dùn ní inú ẹnu mi. Wò mí, ọ̀rẹ́ mi, ìbá ṣe pé ìwọ gbọ́ láti ẹnu bàbá mi ni, ẹnu ìbá yà ọ́ gidigidi, nítorí wọ́n fẹ́ fi ẹsẹ̀ wú gbòǹgbò, wọ́n tẹ igi dá, wọ́n fa ewéko tu, gìrìgìrì ẹsẹ̀ wọn sì dàbí ìlù ìbẹ̀m̀bẹ́, ara wọn tutù bí ara ẹni tí òjò ń pa. Ṣùgbọ́n nígbà tí ó pẹ́, wọ́n tú ọwọ́ wọn kúrò, wọ́n jókòó, wọ́n sinmi. Ibi tí wọ́n sì ti ń sinmi yìí, ìyàwó oníbodè gbé oúnjẹ wá fún ọkọ rẹ̀, ó sì bu omi sí i. Nígbà tí ìyàwó olówó ayé àfẹ́sọ́nà tí ó ti sọ ara rẹ̀ di ẹyẹ náà rí èyí, ó yí padà, ó di ènìyàn. Ó mú oúnjẹ ní inú àpò, ó fi fún ọkọ rẹ̀ tuntun, ó sì wí pé gba eléyìí, jẹun dáadáa, má ṣe jẹ́ kí inú run ọ́. Ọkọ kì í ju ọkọ lọ. Báyìí ni àwọn méjèèjì ṣe tí wọ́n tọ́jú ọkọ wọn, nítorí ìtọ́jú ọkọ ni pàtàkì iṣẹ́ obìnrin tí ó ní ọkọ. Ìgbà tí inú tọkọtaya bá dùn ni wọ́n tó lè gbádùn ọmọ wọn. Sùúrù ni bàbá àti ìyá àǹfààní. Òmùgọ̀ ènìyàn ní wípé sùúrù òun pọ̀ jù, nítorí sùúrù kò ní òpin. Kí tọkọtaya mọ̀ pé bí sùúrù tí àwọn bá mú fún ara wọn àwọn lónìí bá ju ti àná lọ, wọn yóò ní owó, àwọn náà yóò sì ní ọmọ, àwọn yóò sì ní àlàáfíà tí í ṣe
olúborí owó àti ọmọ. Jẹ́ kí àwọn ènìyàn máa rẹ́ ọ jẹ, mú sùúrù fún wọn. Ṣé ìwọ mọ̀ nínú ara rẹ pé wọ́n bẹ̀rẹ̀ ìṣubú ní eléyìí ni? Bí ènìyàn bá rẹ́ ọ jẹ tí ìwọ sì ṣe bí ẹni pé ìwọ kò tilẹ̀ mọ̀, ìwọ ti gbé eléyìí nì sí inú ìkòkò gbígbóná, ẹ̀rí ọkàn rẹ̀ yóò sì máa kó iná mọ́. Ṣùgbọ́n bí ìwọ kò bá mú sùúrù tó, bí ìwọ ń bá olórí burúkú ènìyàn bínú pọ̀, òun kó ìwà òmùgọ̀ ràn ọ́, òun ó sì mọ̀ pé ohun tí òun ṣe dùn ọ́, òun á gbé ẹ̀wù ìgbéraga wọ̀ sí èjìká, bẹ́ẹ̀ ni òun kò ní ìrètí àti lọ sí iwájú mọ́ ní tirẹ̀. Nígbà tí òun bá sì kó ìbànújẹ́ bá ọ lónìí, a ṣe bẹ́ẹ̀ dì ọ́ lọ́wọ́ ìlọsíwájú ẹ̀yìn ọ̀la. Nígbà tí bàbá mi àti ẹbọra náà sinmi tán, tí wọ́n jẹun ìyàwó wọn yó tán, wọ́n tún bẹ̀rẹ̀ sí ìjà wọn. Bẹ́ẹ̀ ni èéfín rú jáde láti agbárí ẹbọra yìí, tí ẹ̀rù rẹ̀ sì ń ba ènìyàn gidigidi. Ṣùgbọ́n kí wọ́n tó bẹ̀rẹ̀ ìjà ní ẹ̀kejì, ni àwọn nǹkan igbó Olódùmarè ti péjọ bámúbámú. Ọlọ́run tóbi lọ́ba. Ojú bàbá mi rí nǹkan, olówó ayé pọ̀ lọ́kùnrin. Ìjà náà sì túbọ̀ ń le sí i, nítorí ọ̀ràn náà ń fẹ́ bọ́ sí bíi ìtìjú. Nítorí ìyàwó àwọn méjèèjì ni wọ́n dúró tí wọ́n ń wo ọkọ wọn. Ìwọ akọ̀wé mi, ǹjẹ́ o kò rí i pé ó yẹ kí ènìyàn múra sí irú ìjà bẹ́ẹ̀ ń dán? Ẹni tí ó ń fẹ́ gbéni lulẹ̀ lójú ìyàwó ẹni, o kò rí i pé eléyìí ń fẹ́ dójú ti ni ń dán? Ìgbà tí ìjà bá lọ tán, ìtìjú kò ní lọ, olúwa rẹ̀ kò ní gbọ́dọ̀ ṣe gbólóhùn asọ̀mọ́. Ìyàwó a máa pa gúrú sí ọkọ. Bẹ́ẹ̀ ni ìgbà tí ó bá di pé ìyàwó ń gba ọkọ létí, tí ó ń ta ọkọ ní ìpá, tí ọkọ ń sáwọ iyàrá, tí ọkọ ń gba ọ̀nà ẹ̀yìnkùlé, tí obìnrin ń lọ aṣọ mọ́ ọkùnrin lọ́rùn, tí ìyàwó ń yí àṣẹ ọkọ padà, tí ìyàwó ń lọ sí òde tí kò sọ fún ni mọ́, tí a béèrè ibi tí ìyàwó ti ń bọ̀, tí ìyàwó ń mọ́ni lójú. Ǹjẹ́ o kò rí i pé nǹkan dé bẹ́ẹ̀ dán? Bẹ́ẹ̀ ni ìyàwó bá ti rí ọkọ fín, nǹkan báwọn yìí kò ní ṣàì máa ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ. Nítorí èyí, ní ọjọ́ ìjà olówó ayé pẹ̀lú oníbodè, ìdàrúdàpọ̀ gba inú igbó kankan. Èyí tí ó túbọ̀ wá ba nǹkan jẹ́ ni ìlù ibẹ̀m̀bẹ́ àti gángan tí àwọn ẹbọra igbó Olódùmarè kó wá sí ojú ìjà. Kí ìjà tó bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn ẹbọra ń lu ìlù, ìnàkí àti ọ̀bọ ń lu omele. Nígbà tí wọ́n sì béèrè orúkọ bàbá mi tí ó sọ fún wọn, ni wọ́n ti tẹ gọ̀ǹgọ̀ mọ́ ojú ìlù, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wípé, olówó ayé, olówó ayé, dìgbòlù kọlù, dìgbòlù kọlù, ọmọ akọ̀wé dìran, ọmọ akọ̀wé dìran, olówó ayé, olówó ayé, o kò lè ṣe bí bàbá rẹ̀ ń dán, o kò lè ṣe bí bàbá rẹ̀ ń dán, olówó ayé, olówó ayé, ara kò lè bí, ara kò lè bí, ṣé kò sí nǹkan, ṣé kò sí nǹkan, olówó ayé, olówó ayé, kùmọ̀ ńlá ń bẹ lápá ọ̀tún, ẹrù pàṣán ń bẹ lápá òsì, ìṣubú àjànú ń bẹ ní ibi gégélé òkúta, olówó ayé, olówó ayé, mú ẹbọra lápá, mú ẹbọra lẹ́sẹ̀, gbé ẹbọra kúrò ní ilẹ̀ tán pátápátá, olówó ayé, olówó ayé, ojú ẹbọra ń wò ọ́, ojú ènìyàn ń wò ọ́, gbogbo alààyè ló pé sí inú igbó Olódùmarè bámúbámú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni ìlù ń dún kíkan kíkan, tí àwọn méjèèjì ń mí hẹlẹhẹlẹ, tí ilẹ̀ ń mì tìtì, tí gbogbo igbó sì dákẹ́ minimini. Nígbà tí ó ṣe, àjànú ìbẹ̀rù gbé ẹsẹ̀ ọ̀tún bàbá mi kúrò ní ilẹ̀ tán pátápátá, ó sì ń gbé e lọ sí ibi èjìká. Bàbá mi ó sì fi ẹsẹ̀ òsì ti ilẹ̀ bí ẹbọra náà ti ń tì í lọ sí ibi kòtò, kí onítọ̀hún bá ṣubú sí inú kòtò, kí ó kún inú kòtò bámúbámú. Ṣùgbọ́n eléyìí kò ṣeé ṣe, nítorí kí òun tó ti bàbá mi dé inú kòtò, bàbá mi ti gba ara rẹ̀ sílẹ̀, ó ti fi sí ẹsẹ̀ méjèèjì tẹ ilẹ̀. Nígbà tí àjànú ìbẹ̀rù sì bẹ̀rẹ̀ báyìí, tí ó gbé bàbá mi kúrò ní ilẹ̀ tán pátápátá, tí ó sọ ọ́ sí iwájú pẹ̀lú agbára, ẹsẹ̀ ni bàbá mi sì fi tẹ ilẹ̀, tí ó dúró gbọ̀nyìn. Nígbà tí ó sì wo ẹbọra náà lójú, ó bú sí ẹ̀rín, ó wí pé, ẹ̀yìn ológbò kì í balẹ̀, èèwọ̀ ni. Gbogbo àwọn iwin sì pariwo. Lẹ́yìn èyí ni bàbá mi bẹ̀rẹ̀, tí ó gbé àjànú ìbẹ̀rù lé èjìká, tí ó sì ń gbé lọ ní ìrètí àti na ẹ̀yìn rẹ̀ mọ́ òkúta kọbìtì kan tí ń bẹ ní ẹ̀bá ibẹ̀. Ṣùgbọ́n kí òun tó dé ibi òkúta yìí, onítọ̀hún ti takìtì ọ̀bọ láti èjìká, ó sì bọ́ sí ilẹ̀, ó dúró gbọ̀nyìn. Àwọn iwin sì lu ìlù ayọ̀
láti fi bá oníbodè yọ̀ wípé ó kú oríire. Nígbà tí ó ṣe, inú bí ẹbọra yìí, ó sì pinnu àti fi ara rẹ̀ hàn bí ẹbọra. Ó yí padà, ó di kìnìún. Ìgbà tí bàbá mi náà kì í sì ti ṣe ọmọdé ọdẹ, òun náà hu ìwà àgbàlagbà. Ó mú èso igi tí ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ fún un, ó sọ ọ́ sí ẹnu. Ó náà sì yí padà, ó di kìnìún. Kìnìún sì bẹ̀rẹ̀ sí ní bá kìnìún jà. Gbogbo igbó ń bú ramúramù. Àwọn ẹbọra igbó Olódùmarè sì ń sáré kiri. Nígbà tí ó ṣe, ẹbọra yí padà, ó di òjòlá. Olówó ayé náà tún yí padà, ó di òjòlá. Òjòlá sì bẹ̀rẹ̀ sí ní bá òjòlá jà ní gbogbo inú igbó, ń ké bí ẹran. Ìjàngbọ̀n sì gba igbó Olódùmarè kankan. Bẹ́ẹ̀ ni àwọn bẹ̀rẹ̀ sí ní yí padà sí onírúurú nǹkan títí wọ́n fi di ejò ọká. Ṣùgbọ́n kí àjọ̀nú ìbẹ̀rù tó yí padà kúrò nínú èyí ni, olówó ayé yí padà, ó di erin. Nígbà tí erin sì fi ọwọ́ ìjà rẹ̀ mú ọká ní àtàrí, ó fọ́ yánmúyánmú. Bẹ́ẹ̀ ni bàbá mi rí ẹ̀yìn oníbodè yìí. Ìjà náà sì di òwe káàkiri ayé ní àkókò ìgbà náà. Síbẹ̀síbẹ̀ títí di òní olónìí, àwọn àgbàlagbà kì í yé sọ̀rọ̀ ìjà igbó Olódùmarè yìí, nítorí ibẹ̀ ni àwọn oníjà méjì gbé di ọ̀ká, tí wọ́n di èrè, tí wọ́n sì di àjànàkú bàbá ẹranko. Ó máa ma sing tó lè dàbí, tó lè dàbí, tó lè dàbí. Ó máa ma sing tó lè dàbí, tó lè dàbí èrè wa. Ó máa ma sing tó lè dàbí, tó lè dàbí, tó lè dàbí. Ó máa ma sing tó lè dàbí, tó lè dàbí èrè wa. Èdè òyìnbó. Tó ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ó fa ọ̀nà fún ní ọ̀jẹ́. Ìwé Igbó Olódùmarè òun ni ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́, episode 4 lẹ̀ ń gbọ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹ lè rí wò ní Ọmọlúkà Great TV ní YouTube. Bákan náà lẹ lè rí wò ní Daily African TV, ìyẹn náà ní YouTube. Ẹ wo, ẹ má jẹ́ àfi àkókò wa ṣòfò mọ́. Ẹ jẹ́ ń fi àsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ ti ń wò wá látòkè délẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ Yorùbá tí ẹ fẹ́ràn Yorùbá ní gbígbọ́, tí ẹ sì fẹ́ràn rẹ̀ ní sísọ. Igbó Olódùmarè lẹ́ ń gbọ́ yìí o, episode 4. Ẹ tún padà wá fún episode 5. Pẹ́pẹ́yẹ ó pọ̀n mọ́. Ọmọlúkà lèmi ń jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Èdè òyìnbó kò lè dàbí, kò lè dàbí, kò lè dàbí. Èdè òyìnbó kò lè dàbí.